tobini erin la loja o fani zoni jesu ni le ologo Fajula kelele nile ologo ha nile alayo Jerusalem toru ilu aye aye ebi ko ni pa o ya ko ni je o erin la lo je o fani to ni Jesu nile ologo Jojolo, wa ki yonpe congratulation. Eri la lo je o, fani to ni Jesu ni le ologo. Eri la, eri to to bini. Eri la lo je o, fani to ni Jesu ni le ologo.